afẹ́fẹ́ lẹ́lẹ́ ní ṣe wí oko lálo ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣe wí àgbọn jìwọ́wọ́ bájúmọ́ bá mọ́ òyà là pẹ́rẹ́gẹ́dẹ́ bá dìrẹ́ bá gbọ̀n yẹ pìpì iye rẹ̀ sọ ni. àjíbọ́lá mo tún dé fútó ní ọlọ́run ọba mi ìbà rẹ mo ṣe ìbà lọ́wọ́ ọlọ́run ọba tèmi akọ́dá ọba ṣẹ̀dá ọlọ́run ọba mi àná ọba mi òní ọba ọjọ́ gbogbo ọba tí so gbogbo níbi gbogbo láyè gbogbo lásìkò gbogbo nígbà gbogbo lórí ohun gbogbo fún ohun gbogbo. ọlọ́run ọba mi àkìkìtà Elédùmarè alápá gbọdọ̀ bí apá aṣọ ọba tèmi akọ̀mọ́tì kà lẹ́yìn ọlọ́run ọba tèmi tí ò ṣeé dá lótó tó bá ń ṣoore nígbà tó ń ṣoore fẹ́ni tó ń ṣoore fún kò ṣeé dá lótó tó bá tó ń ṣe kòókù fẹ́ni tó bá ń ṣe é fún náà kò ṣeé dá lótó àfi kí èèyàn bá rí ìyọ́nú ọlọ́run kọ́lọ́ ọba mi kò yọ́nú sí gbogbo wa lọ́jọ́ tòní. mo dúpẹ́ pé mo tún lórí ọ̀fẹ́ àti létí pọ́n lórí àkọ́tún ètò tá a pè ní Agogo Ayo ètò ìdùnnú ètò àlùbáríkà ètò tí gbogbo ayé ń fẹ́ ètò tó ń tẹ ìmọ́lẹ̀ sí àṣà àti ìṣe Yorùbá ètò tí ò jẹ́ kí àṣà àti Yorùbá ó parun l'Agogo Ayo lágbára láwùrà bí gbogbo olólùfẹ́ ètò yìí ẹ ò ní parun o ẹ ò sì ní pasán. Àjíbọ́lá Abíọ́dún Àpáta Oro ló kọ́ mi bàbá oníkìlọ̀ wà ẹ mọ̀ pé tí má ti lété pọ́n lábala tá a wà yìí lórí ìkànnì tá a wà Africa Magic Yorùbá yìí ohun tuntun tí màá tún mú wá èyí tí ó ṣe wá láǹfààní táwọn fọ̀rọ̀ jómi tó ro ọ̀rọ̀ táwọn fi sòdiwọ̀n ayé wa tọ́lẹ̀ wọ́n fi tùbà tí ó tùsẹ̀ táwọn fi tátà fi tọ̀ tí òfin ní dẹ̀rẹ̀ onídẹ̀ òní màá mú wá kí ni mo tún fẹ́ kájọ gbéyẹ̀wò fún tòní òní mo pè ní afẹ́yìn Soko Peye afẹ́yìn Soko Peye tí Yorùbá bá sọ pé afẹ́yìn Soko Peye ìlànà méjì Yorùbá máa ń gbà lo òwe yìí tí wọ́n bá sọ pé afẹ́yìn Soko Peye ọmọ mọ̀ ní bóyá àpà onínàkúnà wọ́n máa fi sọ pé afẹ́yìn Soko Peye tàbí kéèyàn jẹ́ ọmọ ayọ̀ tẹ́tí ọmọ ayọ̀ sójoojú wọ́n lè sọ pé afẹ́yìn Soko Peye mọ̀ ní torí pé ọmọ ayọ̀ àti àpá ọmọ àwọn méjèèjì nǹkan náà ni wọ́n ẹ jẹ́ fìtàn kékeré kan kí n fi gbé lẹ́sẹ̀ nínú ìlú kan bàbá kan wà tí wọ́n bí ọmọ kan ṣoṣo bàbá àti ìyá wọ́n bí ọmọ kan ṣoṣo ọmọ yìí nítorí pé bàbá rẹ̀ lówó ìyá rẹ̀ lówó ọmọ yìí ó jáde lọ òun náà ó lọ ṣiṣẹ́ owó ó wá rówó owó ọ̀hún pọ̀ jabuata ṣùgbọ́n torí pé àkẹ́jù ọmọ ni ọmọláyọ̀ sójoojú ó dé tàìdé ó nítorí owó tó pọ̀ jaburata yìí òun fẹ́ gbá ọba àlú létí nítorí pé òun lówó kàkà káwọn ìyá ló sọ pé àkẹ́jù bolo ti rí ẹ̀dá tó ṣerú ẹ̀ rí àwọn ìyá àti bàbá rẹ̀ wọ́n ti lẹ́yìn wọ́n ní àkẹ́jù ìjó ló fowó gbá ọba létí ó ní tó bá di ọjọ́ méje òní òwò fowó gbá ọba létí ìgbà tó ọjọ́ kìíní kọjá lọ ọjọ́ kejì rébété ọjọ́ kẹta lọ ọjọ́ kẹrin lọ ọjọ́ karùn-ún nígbà tó di ọjọ́ kẹfà àwọn ẹlẹgbẹ́ rẹ̀ wọ́n ń kọrin fún un pé olówó inú wa à ń gbádùn ẹ ọlọ́lá inú wa à ń gbádùn ẹ gbogbo ibi tó bá ń lọ là ń bá ọ lọ kódà kó ṣe ilé ọba à ń bá ọ lọ inú tiẹ̀ náà ń dùn nítorí pé ọmọ afẹ́yìn Soko Peye ni ó di ọjọ́ keje pé àwọn ẹgbẹ́ rẹ̀ tó bẹ̀rẹ̀ orin wọ́n ní àkẹ́jù òní lọ́jọ́ keje à ń bá ọ lọ bọ́fà gbọ́ba létí gan à ń bá ọ gbà inú tiẹ̀ náà ń dùn ó wò òkè sọ̀sàn gbogbo aráàlú ti pé ó gbọ́wọ́ òkè ó gba ọba létí èlé ìtẹ́nìkan ò ṣerú ẹ̀ rí ọba náà wá ṣèdájọ́ nígbà tó di ọjọ́ kẹjọ ọba ní kán mú àkẹ́jù kan lọ sọ sínú túbú tó bá di ọjọ́ kẹjọ òun ó ṣèdájọ́ èyí ọjọ́ kejì nígbà tó di ọjọ́ kejì tó pé ọjọ́ kẹjọ tí ọba sọ pé òun ó ṣèdájọ́ ọba ní kókó tó dájọ́ náà ìyá àkẹ́jù àti bàbá àkẹ́jù kan kọ́kọ́ lọ bẹ́ orí wọn náà kan fi orí wọn bọ òsàlú tí wọ́n bá wá bẹ́ orí wọn tán kan mọ̀ gbé orí wọn bọ̀ wá bá àkẹ́jù kóun tó wá ṣe ìdájọ́ àkẹ́jù àwọn òbí méjì wọ́n káwọ́ lérí wọ́n rí i pé ọmọ àwọn ó tọwọ́ àwọn bọ́ sọ̀lọ̀ nítorí pé ọmọ àbí ìkọ́ àkọ́ọ̀gbà òní ń pè ní ọmọ afẹ́yìn Soko Peye tí Yorùbá bá sọ pé afẹ́yìn Soko Peye ọmọ mọ̀ ní lóyìnbó pè ní polygat son afẹ́yìn Soko Peye onínàkúnà àbí àpà àbí ọmọ ayọ̀ sójoojú ayọ̀ tẹ́tí gbogbo wọn tó ń gbọ́ mi náà fún kàkókò yìí tó jẹ́ ayọ̀ tẹ́tí ọmọ tó jẹ́ àpá ọmọ tó jẹ́ pé ìyá àti bàbá ti ṣiṣẹ́ lẹ̀ kí wọ́n kàn ná nínàkúnà ńlọ wà fún ìwọ wà náà bí ó ṣe pọ̀ sí àbí wọ́n náà ṣiṣẹ́ òrówó ọ̀wá náà bó ṣe fi làmìlaka bó ṣe fi nípa rere láyé àfi bó ṣe fi dáràn bó ṣe mọ́ fi ṣe jàgídíjàgan káàkiri ìlú ń fowó tiẹ̀ náà ṣe gbọ́mí o fèyí ṣàríkọ́gbọ́n nítorí pé bóni ṣe rí ọ̀la ìrí bẹ̀
ìní mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run. Àjíbọ́lá Abíọ́dún Àpáta Ọ̀rọ̀ mú ń lọlé fún tàkókò yìí o, èmi lọmọ lè bálẹ̀ gbọ́n mi ìlú Òṣogbo, èmi lọmọ abúnibúni àbí búwọ̀ntì ẹ mọ̀ ṣe tí wọn kì í ṣe o, ẹ mọ̀ jẹ́ tí wọn kì í jẹ, bẹ́ẹ̀ bá ti ń jẹ yín ẹ̀rán tí ṣe èpo ẹ̀nu èèwọ̀ ni ẹ má jẹ́ tèpo ó tún dìgbà.